abẹ́ òkúta ìlú Ẹ̀gbá. Ẹ̀gbálakẹ́, ẹ̀gbálòwú, ẹ̀gbálaró òwe mọ̀jàlà, ẹ̀gbálaró òwe tìmólú. Níbi omi akàn tó gbẹ́dùn jomi ẹja lọ, nílé asẹ́ ẹrin tí ń mumi kíkan. Yùgbàdà lọmọ ẹ̀gbá ń bomi ẹfọ̀n lóòyẹ̀. Ẹ̀gbá ń túkú, ọmọ adílẹ̀ gbé wùrà. Ẹ̀gbá alésà bí agbọ̀ǹpọ̀ àkàlà. Ọmọ adúrógbẹrú má dúrógbẹ̀kọ́. Ẹrú ní ìsinmi, ẹ̀kọ́ olé ìsinìyàn. Ọba ń bẹ́lẹ̀gbá alákẹ́. Alákẹ́ ọba ni, oníbàárọ̀ ọba ni, ọ̀ṣìlẹ̀ ọba ni, gbàgbúrà ọba ni, olówó ọba ni. Má yọ lórúkọ ọmọ ẹ̀gbá. Ọmọ Elizabeth.